Ẹ kú dédé àsìkò gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí á gbàdúrà bàbá wa olùfẹ́ wa látìlẹ́yìn wa olùpamọ́ wa àìkú àìsàn àti àdìbàjẹ́ ọlọ́run ìyanu agbẹ́yìnga ṣe ń lọ́ba fún àánú àtúndú rere ńlá láti àrígbà láti tún rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ ìyẹn nínú oṣù kẹrin gbogbo ìyìn àti ọlá ní forúkọ yín fún àbárere tí ẹ ní fún wa tí ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ àti èyí tí a pàápàá ní fún ara wa tí ẹ fún àánú jẹ́ kí ó wá sí ìmúṣẹ ògo ní forúkọ yín ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa àmín ní orúkọ Jésù ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ àbámẹ́ta ọjọ́ karùn-ún oṣù kẹrin àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé gẹ́gẹ́ bí ọjọ́ Pẹ́ńtíkọ́sì apá karùn-ún gẹ́gẹ́ bí ọjọ́ Pẹ́ńtíkọ́sì apá karùn-ún àmọ́ àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrin Jóòbù orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrin ẹ̀mí Olúwa ni ó ti dá mi àti ìmísí Olódùmarè ni ó ti fún mi ní ìyè nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní dé ìkẹta Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní dé ìkẹta ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé ayé sì wà ní jújù ó sì ṣófo òkùnkùn sì wà lójú ibú ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lójú omi Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà o ìmọ́lẹ̀ sì wà wàyí ẹ jẹ́ kí a tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ àbámẹ́ta bí mo ṣe ń tẹ̀síwájú láti jíròrò lórí pàtàkì àwọn ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pẹ́ńtíkọ́sì mo fẹ́ kí o ṣàkíyèsí pé ní ọjọ́ náà o ìró ìjì líle wà o ìṣe àwọn àpọ́stólì orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkejì nínú ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ kọkànlélógún títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n nígbà tí ìjì náà fẹ́ ọ̀nà wá sí ibi tí kò sí ọ̀nà o ọ̀nà wá síbi tí kò sí ọ̀nà tẹ́lẹ̀ nígbà tí ìsọjí ibi ọjọ́ Pẹ́ńtíkọ́sì bá sọ̀kalẹ̀ gbogbo agbára tó ń dì ìjọ lọ́wọ́ ní ìjì yóò fẹ́ wọn dànù ọ̀nà yóò sì wà níbikíbi tí kò sí ọ̀nà tẹ́lẹ̀ ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn a pè mí láti wàásù nínú ìjọ àgùdà kan mo sì wàásù nípa àwọn ìgbésẹ̀ mẹ́ta pàtàkì fún ẹ̀sìn kìrìsìtẹ́nì ìgbàlà ìyàsímímọ́ àti ìrìbọmi ti ẹ̀mí mímọ́ nígbà tí mo sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ tán mò ń retí àwọn atọ́nà kan ṣùgbọ́n dákónì àgbà kan wá bá mi ó wí pé sà ẹ ṣeun o tí ẹ ṣàlàyé fún wa pé ẹ̀mí mímọ́ dàbí ìjì tí ìjì bá wá fẹ́ o tó bá kọjá ní ibì kan tí ẹnìkan bá fẹ́ dí i lọ́nà kí ni yóò ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀ mo ní ohun kékeré tí mo mọ̀ ni pé ẹni náà yóò wú tìdítìdí ohunkóhun tí ó tilẹ̀ máa ń dúró lọ́nà ìtẹ̀síwájú rẹ àti àwọn ètò Ọlọ́run fún ayé rẹ yóò wú tìdítìdí tí ẹ̀mí mímọ́ bá dé o mo gbàdúrà pé èyíkéyìí agbára òkùnkùn tí ó tilẹ̀ máa dé ní ọ̀nà rẹ tí ó tilẹ̀ máa dé ní ọ̀nà rẹ tí ó fẹ́ dènà ìfẹ́ Ọlọ́run mo gbàdúrà àwọn ìbùkún rẹ tí ó fẹ́ dènà ẹ̀mí Ọlọ́run àti ìbùkún rẹ ní ìjì ẹ̀mí mímọ́ yóò wú wọn tìdítìdí lẹ́nìí ní orúkọ Jésù ohun mìíràn tó máa ń ṣẹlẹ̀ nígbà tí ìjì bá fẹ́ ni pé ìpèsè àtòkè wá yóò wá o nígbà tí Ọlọ́run fẹ́ fún àwọn ènìyàn rẹ̀ ní ẹran ó rán ìjì tó mú ẹyẹ àparò wá láti òkun wọ́n sì dà sílẹ̀ ní ọ̀pọ̀ yanturu níbi àgọ́ wọn débi pé àwọn ènìyàn náà wọ́n kó wọn jọ títí tí ó fi di ọjọ́ kejì ìwé Númérì orí ìkọkànlá ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n títí di ẹsẹ̀ ìkejìléníọgbọ̀n ànító àti àníṣẹ́kù máa ń wà níbi tí ìjì ẹ̀mí mímọ́ bá ti fẹ́ ní ìparí Jóòbù sọ pé ẹ̀mí Ọlọ́run ló dá òun èémí agbára ló fún òun ní ìyè ìwé Jóòbù orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrin ìjì Ọlọ́run fúnni ní ìyè níbi tí ìyè bá wà ikú kò lè dúró rárá o nígbà tí Ọlọ́run mí sínú ènìyàn nínú ìwé Genesis orí ìkejì ẹsẹ̀ ìkeje ènìyàn di ẹ̀dá alààyè a yí padà láti erùpẹ̀ lásán sí ẹ̀dá tí ó ń rìn ó ń sọ̀rọ̀ ìwọ yóò ní ìrírí ìyípadà ìgbàlà nígbà tí ìjọ Ọlọ́run bá fẹ́ gẹ́gẹ́
bí ó ti ṣe lórí ayé tó wà ní júùjù tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ẹ̀mí Ọlọ́run yóò fẹ́ yóò sì padà sí ibi tí ó rẹwà. Ayé tí ó wà ní júùjù nígbà tí ẹ̀mí Ọlọ́run fẹ́ sí i, ó wá padà di èyí tí ó rẹwà, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Genesis orí ìkíní ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Mo pàṣẹ pé ìwọ yóò gba ìbẹ̀wò ìjì Ọlọ́run ní ọ̀tun ní àsìkò yìí ní orúkọ Jésù. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ jẹ́ kí ìjì ẹ̀mí mímọ́ rẹ fẹ́ sínú ayé mi o àti iṣẹ́ ìránṣẹ́ mi ní orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kí ìjì ẹ̀mí mímọ́ rẹ kí ó fẹ́ sínú ayé mi, kí ó fẹ́ sínú iṣẹ́ ìránṣẹ́ mi, kí ó fẹ́ sínú ìdílé mi, kí ó sì fẹ́ sínú ìjọ mi, kí ó fẹ́ sí orílẹ̀-èdè mi bákan náà ní orúkọ Jésù. Àmín. Olúbùkọ́lá Ayákó ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.